gbogbo yin pata bayi la ki a lo lodi kan e tun ka bo sori eto yin eto akojopo kokowo ifun ti opin ose oguko mi oyi pada oluwa se ijolade awon osise ajo NDLEA lo ngbogbo loro orilede Nigeria Abba Kyari lo so be Abba Kyari ti fesun kan ajo ton ri si ogun loro pe awon ni won se agbateru kiko ogun loro orilede yi bakan na lo salaye pe bi o ba nidi obirin kin je kumolu oni osise ajo NDLEA lo pa romo ohun nitori ohun bere owo fun eni to ta ohun lolobo ti owo IRT to ohun dari fi ba odaran to gbe ogun oloro na bakan na ni molebi re mama na ninu sowedo fi esun re na ni orilede Ethiopia ni won tin gbe ogun oloro wo orilede Nigeria pelu imo ajo NDLEA won sun igbejo Abba Kyari lori ati gba iduro re si ojo 28 osu ta wa ninu re yi ni ile ejo giga ni ilu Abuja itakun ipinna orilede Nigeria ti padabo sipo ijoba apapo orilede yi ti kede pe itakun ina pinpin to daku ti padabo sipo minister fun eto ina Abubakar Aliyu nigba tun ba awon oniroyin soro lojo ojoru Labuja salaye pe itakun ipinna ti padabo sipo orilede yi lo ti wa ninu okunkun biribiri ni awon ipinle kan lati bi ose kan seyin eyi lo mu omi won ni awon agbegbe kan Abubakar salaye pe lara awon ede to fa didaku itakun ina pinpin naa ni tuntun se ti won tun se gege bi ilana fifo awon ide epo aini afefe gasi ati pe awon ero amunawa lo tun ti ye fun atunse ati awon idi miran o wa fikun pe igbimo alase ijoba apapo ti buwolu bilionu 5 naira lati fi se itakun ipinna si ipinle Eko ati Ogun lati mu ki ina tun po ni awon ekun na Timothy Adegoke ku latari ogbe nla Onimo iwadi lo so be gege bi iwadi ku ajoji to pa Timothy Adegoke omo bibu ilu Ewiwa to je akeko ile eko giga varsity Obafemi Awolowo se lo lojo ojoru Onimo iwadi lati ile iwosan ekose isegun Dokita Wahaba Kani Ologun fidi re mule ni ile ejo pe Timothy di ologbe nitori awon eje to da lara oju ogbe re o fikun pe ewon ara ti awon yo ni bi ogbe ara ologbe na fi han pe eje wo oju ogbe na ati pe egun igunpo osi re ati ti orun owo re ti yo kuro ninu ara re awon olopa ni iroyin eleje ni pe olokada Akeru jomo gbe awon olopa ipinle Eko ti ni olokada Akeru ti won ri pelu omo osu mesan ki se gbomo gbomo ati pe ki se inu apoti Akeru olokada na ni won ti ri omo ohun alukoro olopa ni ipinle Eko Adekunle Ajisebutu lo ton mole soro na lojo aje o salaye pe bi o ti le je pe won fi oro na to awon olopa leti o ni ṣugbọn nigba ta awon ri fọran na lọjọ kọkànlá oṣù kẹta lori ẹrọ ayélujára lo mu ki komisanna ọlọpàá Abiodun Alabi pàṣẹ ìwádìí kíkún lori ìṣẹlẹ náà o wa tẹsiwaju pe Lovins Bitu ìyá ọmọ náà fìdí rẹ múlẹ pe Williams Tadule olokada Akeru náà o jí ọmọ òun gbé o ni abọmọṣeré lọmọ mojú èyí ló mọmọ òun máa ké tẹlé Williams ti òun si fàṣẹ si kò gbé dání ṣùgbọ́n ní ìyàlẹ́nu ló jẹ́ nígbà táwọn èèyàn rí Williams pẹ̀lú ọmọ òun tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ìnà láì ṣe ìwádìí kọmíṣánná ọlọ́pàá ti wá ṣèkìlọ̀ pé aráàlú ò gbọ́dọ̀ fìdájọ́ sọ́wọ́ ara wọn nítorí ìjìyà ńlá wà fún irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ a kò ní rí jù báyìí lọ fún ti ọ̀sẹ̀ ìpàdé tún di ọ̀sẹ̀ tó ń bọ̀ lẹ́ẹ̀kan sí Olúwaṣẹ́yí Jọládé Oníròyìn. Please subscribe to our YouTube channel.